Gbogbo ènìyàn ló gbàgbọ́ wípé tí obìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ohun ìríra tàbí ẹ̀gbin ni irú obìnrin bẹ́ẹ̀ wà ní àkókò yìí. Ní ilẹ̀ Yorùbá, ohun èèwọ̀ kan ni tí ọba gbọ́dọ̀ ṣe àkíyèsí ní láti máa súnmọ́ obìnrin tó bá ń ṣe nǹkan àlejò rẹ̀ lọ́wọ́. Ìdí rẹ̀ ni wípé ọba ń ṣojú gbogbo àwọn ará ìlú lọ́dọ̀ Elédùmarè tó sì pọn dandan fún ọba láti wà ní mímọ́. Èyí ló fi jẹ́ ojúṣe ọba láti máa ya ara rẹ̀ sọ́tọ̀ lọ́dọ̀ àwọn obìnrin ní àwọn àkókò yìí. Ọ̀pọ̀ ló gbàgbọ́ wípé èyí ló ṣokùnfà ìdí tí ọba fi máa ń ní ìyàwó púpọ̀ láti lè tẹ́ ara rẹ̀ lọ́rùn lọ́dọ̀ ẹnìkan nígbà tí ọ̀kan ò bá sí ní mímọ́. Kò déédéé rí bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá fún àwọn ọba. Díẹ̀ lára àwọn ìdí náà ni wípé ìkíní, ní àkókò tí obìnrin bá ń ṣoṣù, àwọn ènìyàn gbàgbọ́ wípé ààyè lè ṣí sílẹ̀ látara obìnrin náà fún ìkọlù àwọn ohun tí kò dára tí ó sì lè kóran ọba tó bá dàpọ̀ pẹ̀lú rẹ̀ ní àkókò yìí. Ìkejì, ọba jẹ́ ẹni ìyàsọ́tọ̀ fún rírí dájú wípé ohun àìmọ́ ò wọnú ìlú náà. Tí ọba bá wá ní nǹkan pọ̀ pẹ̀lú obìnrin tó ń ṣe nǹkan àlejò, ó túmọ̀ sí wípé ọba náà ló fi ọwọ́ ara rẹ̀ mú ohun àìmọ́ wọnú ìlú. Ìkẹta, kò sí àní-àní wípé ọba tó bá ṣe èyí ti tàpá sí òfin àwọn alálẹ̀, nítorí àwọn ènìyàn gbàgbọ́ wípé tí ọba bá ti ṣe èyí yóò ru ìbínú àwọn alálẹ̀ sókè tí yóò sì ṣokùnfà ogun sínú ìlú náà. Ìkẹrin, ọba máa ṣe àkíyèsí irú àwọn obìnrin wọ̀nyí kí ó má bàa sọ ipò, iyì, agbára àti àṣẹ tó ní nù gẹ́gẹ́ bí ọba. Níbi tó lágbára dé ní àwọn ìlú kan, ọba máa rán òṣìṣẹ́ rẹ̀ lọ bá irú àwọn obìnrin báyìí láti lè jẹ́ iṣẹ́ kan tàbí méjì fún wọn. Tí ó bá wá di wípé ọba bá ṣèṣì fọwọ́ kan irú obìnrin báyìí, ó ní àwọn ètùtù ìwẹ̀nùmọ́ eléyìí tí wọ́n máa ṣe fún ọba láti lè tètè mú ibi tó lè ti ìdí rẹ̀ yọ kúrò. Ìtàn ọba Ṣàngó tó jẹ́ ọba kẹta fún ìlú Ọ̀yọ́ ni wọ́n wí pé ó jẹ́ ọ̀kan gbòógì àti alágbára ní ìtàn ilẹ̀ Yorùbá tó ní akíkanjú, ọgbọ́n tó sì tún ní agbára, ṣùgbọ́n tó jẹ́ ọba tó kúndùn obìnrin tí kò sì bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí ètò ọ̀hún, Ṣàngó ní aya kan tí ó rẹwà tí ó sì tún jẹ́ alágbára èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọya. Ní ọjọ́ kan, Ọya ń ṣe ìṣe obìnrin rẹ̀ lọ́wọ́ tí Ṣàngó sì fẹ́ bá a ṣe lọ́kọláya. Bí ó tilẹ̀ jẹ́ wípé Ọya ṣe ìkìlọ̀ fún Ṣàngó láti má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tí Ṣàngó tó fi àáké kọrí. Ní kété tí Ṣàngó ṣe èyí náà ni ó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìran tí ó ń bà á lẹ́rù, tí ó sì wá hàn sí òun fúnra rẹ̀ wípé òun ti ṣẹ̀ sí àwọn alálẹ̀ ìlú. Ó gbìyànjú láti wẹ ara rẹ̀ mọ́ nípa ṣíṣe ètùtù, ṣùgbọ́n tí aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọyẹ ti rin ìhòòhò wọjà. Lẹ́yìn òrẹyìn, ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣe atọ́kùn ìṣubú Ṣàngó tí ó sì kàn án ní ipa fún wọn láti fi orí àpèrè sílẹ̀. Èyí ló wá ń ṣe àpẹẹrẹ fún àwọn ọba ilẹ̀ Yorùbá láti máa yẹra fún àwọn obìnrin ní irú àkókò yìí àti àwọn ewu tó rọ̀ mọ́ tí wọ́n bá fi ọwọ́ pa idà òfin àwọn alálẹ̀ lójú.